lẹ́yìn bẹ́ẹ̀ ọ́ jésù sọ kò ní bẹ́ẹ̀ ṣó lọ lẹ́sẹ̀ ké ju déèyé wà látàkè kejì odò jọ́dánì ẹ̀ òkùnkùn ènìyàn sẹ̀rẹ̀ chájọ sí lẹ́dọ̀ ẹ̀ ṣó wà kọ́ ọ lẹ́kọ̀ọ́ yé bá ẹ ti kọ́ ọ lọ ẹ̀ níbẹ̀ ọ́ ọmọgbẹ́ farisi kan sọ mẹ́ẹ̀ sítorí ká dẹpòlò fún ọ àbèrè náà ní. ẹ jí lófin wa ọ olókìnrin ẹ ọkọ ayé ẹ ni. jésù ṣẹ̀dáhùn sóbèrè náà ní. òfin yìí sí moïse pàfin le. ṣé ọmọ ẹgbẹ́ farisi hàn dáhùn fún un ní. moïse ní olókìnrin kò kọ ìwé ìjẹ́rìí kan lọ fàyẹ ẹ̀ ìtàn tí kò kọ̀ wú. níbẹ̀ ọ́ jésù wí fún un ní. ọkàn líle ní í ṣe sí moïse pò fin yé ní fi yín ẹ̀ àmọ́ tilípìlẹ̀ ayé ọ́ ìwé mímọ́ ti ní ọlọ́run dá olókìnrin gbo olóbìnrin gbo yẹ ṣe sí olókìnrin ẹ kó sọ́kò lẹ́dọ̀ ibà ẹ̀gbo ìnà ẹ̀gbo ṣí ẹ kó kẹ́ sopọ̀ máa yẹ ẹ̀ yéé nìyàn àwọn méjì hàn àkádò òbútó pópó líbẹ̀ ọ́ àkótọ́ sí méjì ró àmọ́ òbútó pópó náà jẹ́ ẹ̀ bá ní ìyẹn ọlọ́run sopọ̀ ọ́ ọ̀nìkan kó mọ tú u. yé a tó líle ọ ọmọ èèyàn rẹ bèrè yìí ná jésù líta ń wò bú ọ ṣó dáhùn fún un ní. bójọ́ nìkan kọ ayé ẹ̀ ṣókè láyà òmírìn bá ní ó pilẹ̀ láàyà àpàṣẹ ọ́ bẹ́ẹ̀ jẹun bójọ́ lóbìnrin kan kọ ọkọ ẹ̀ ṣókè lọ́kọ òmírìn ń ka tún pilẹ̀ ọ́ ni. ònìyàn gbẹ́ ọmọ kékeré yẹn wá fi jésù torí kó mọ́wọ́ sí líta hàn tí kò túre fún un àmọ́ ọmọ èèyàn kọ̀ fún un ní ká mọ ṣe bẹ́ẹ̀ ṣì yé jésù rí bẹ́ẹ̀ ọ́ ó kanú ṣó wí fọ́mọ èèyàn ní. ìjọ sọmọ kékeré yẹn ká wálẹ̀ dọ̀mú ẹ máa dínà fún wọn torí ìjọba ọ̀rùn wọn jí ti ọ̀nìyẹ jọ wọn líwà ẹ̀ ń wí èyí tọ́ fi yín ọ̀nìyẹ kòkó gba ìjọba ọ̀rùn wọn baná ọmọ kékeré ni ọ́ kòkó yọ wọ̀ sí lẹ́ni láyé. lẹ́yìn bẹ́ẹ̀ ọ́ jésù fa ọmọ kékeré yẹn mọ́ra ṣé ó mọ́wọ́ sí líta ṣó túre fún un.